bó ṣe rá mi gbọ́ ó fọ́ ní gbogbo ìra mi gbá. wo ayọ̀ má bínú sí mi àwọn màláíkà àwọn ni mo ti ń bá sọ. hẹ́ẹ́lì bàbá kú dà. ẹ bá bá wa kò sí problem wà ókè kò sí problem wà ókè ẹ ṣe. wo tùràrí ìṣẹ́gun yìí tí o bá ti rí kó bá ṣe díẹ̀ kó máa pọ̀ sí lára àmọ́ ṣá o tí o bá ti ń fọ́n máa dárúkọ